Ẹ̀jùkárẹ́ gbọ́nlá o. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá o. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá o. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá o. Ọmọ ẹlẹ́jù ló là wá. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá. Ẹlẹ́jù ló là wá o. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá. Alámọ̀yọ̀ ló lè mí. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá. Alámọ̀yọ̀ ló lè mí o. Ẹ̀jùkárẹ́ gbọ́nlá. Ìgbọ́nlá nílé o. Àtìbọ̀tá ẹlẹ́jù gbọ́nlá nílé ọkọ̀ mi ọ̀gẹ́. Ìgbọ́nlá nílé ọmọye orí ọ̀tá tèmi ta bàjá mójóyè lẹ́jù. Ọmọ nílé ẹlẹ́ ẹjọ́ ọkọ mi láàmì tán nínú ilé wa. Àìní ọkọ mi tani ó jẹ mọ́ bàbá ní tọ́tajà tẹran ní bá mi jẹ́kọ̀ mi ò rọ́lá. A sì rọ́lá wọn a sì ròyìn àwọn ayọ̀ máa kẹmọ tó fi kékeré pọ́lá yíyan. Obìnrin ó dẹ̀dùn óyè lọ́nà ẹ̀jù. Akìdímọ̀ fẹ́ lẹ́dùn wá kò ṣe owó ní mẹ́rí. Ìgbà ńlá ni bàbá wá fi wọn ó fọyà bá kọ́ mi ọ̀gẹ́. Ẹ̀jọ̀ kọ̀ mi ọmọ yẹ́rọ mi gbóná. Ará dúdú, ará samara, ọmọ akẹ́mọ́, ìlú gbọ́wọ́ láyìyàn kọ̀ mi ọ̀gẹ́. Wọ́n ti lámẹ́ ẹlẹ́jù ẹ̀ pọ̀. Wọ́n lámẹ́ ẹlẹ́jù ẹ̀ tó. Wọ́n lógun ló túlé bàbá wa. Mo ní ọlẹ́ pa. Ìjẹta ní gbọ́lẹ́. Ta ló ní lùjù? Ta ló ní samara? Ta ló ní pẹ́? Ta ló ní rí alálùbọ́sà? Ẹ̀jù ọkọ mi. Ẹlẹ́jù oyè. Ọmọ orí ọ̀tá. Bàbá mi ta bàjá méjòyè lánàá ẹ̀jù. Ọmọ níní ọ̀la o. Ẹ̀jù ọkọ mi ń gbọ́dọ̀ gbà kan rè é yá sọ. Àní ọ̀la kan. Ẹ̀jù ọkọ mi ń gbọ́dọ̀ gbà kan rè é yá sọ. Gbàgbọ́ òkè màrò. Níbẹ̀rẹ̀ òṣèré. Níbi ayé bá ti sọwọ́ arókùsù. Àgbà ń sọwọ́ jẹ́sẹ̀rẹ̀. Kíjì pẹ́jù ọkọ mi. Ó ní bàtà mi o. Bọ́ra mi. Bọ́lá nílé ẹ̀jù ọkọ mi dákun mọ́jú mi bòde lọ. Ẹ̀jù gbogbo ọkọ mi ọmọ òyìnbó mi ní gbóná. Ẹ̀jù ọkọ mi. Ọmọ orí ata. Ọmọ kọ́lé owó oṣù lókòdì ẹ̀jù ọkọ mi ọmọ àtàdàbọ̀ òjìrè gbóná. Ọjọ́ òtọ́jọ́. Ọjọ́ mo lọ bí ọjọ́. Ọjọ́ tí ọba láàfin Ọ̀yọ́ ti jẹ́ Adégolú. Olóṣìyàwó fẹ́lẹ́jù oyè. Arẹwà lọmọ náà wá jẹ́. Ọkọ àtìyàwó wa rẹ̀ ilé ọ̀run. Òjò sì sún dẹ̀dẹ̀. Ẹlẹ́jù oyè. Owó orí ìyàwó. Ìlú bá yọ̀dà lakọ̀. Ó bẹ̀rí arẹwà. Ó dewé ọ̀gẹ̀dẹ̀ bó mọ́lẹ̀. Òjò wá sẹ́fẹ̀ òrọ̀. Ìgbà tí òjò ó wá dá. Ẹlẹ́jù oyè. Ó wá gbórí jáde lábẹ́ òkùtù ewé o. Lọ́ba gbórí lókùtù ara. Nígbà ìyàwó mọ̀rùnkún. Ìyàwó mọ̀rùnkún. Ìyàwó mọ̀rùnkún máa ra gbọ́lá. Ni wọ́n fi pẹ́jù ọkọ mi ọmọ àròjò bẹ yàwó lórí. Àròjò bẹ yàwó lórí máa dé ní bàbá wáńdé fún ayaba. Ìgbó ńlá nílé ọkọ mi ọ̀gẹ́. Ẹlẹ́jù oyè. Ọmọ fíjú eré kò pìtò róye lẹ́jù. Òkìtàn tí ó róye lẹ́jù ń kọ́ ọmọ onílé ní gbogbo rẹ̀ ó pẹ́ gbọ́.